onílé kọ́kọ́ mi ní Yorùbá ní ìṣẹ́jú kan. Àwọn orúkọ kan wà tó jẹ́ pé ó níbi tí wọ́n ti ṣẹ̀ wá kí wọ́n tó máa jẹ́ orúkọ tí à ń pè wọ́n lénìí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ Jákàndé. Ewúrẹ́ tó bá tóbi jùlọ, abo ewúrẹ́ tó tóbi jù ní Yorùbá máa ń pè ní akẹ̀. Akẹ̀ ni orúkọ tí Yorùbá ń pè ewúrẹ́ tó tóbi jù. Akẹ̀ yìí ni àwọn babaláwo máa ń lò láti fi ṣe ẹbọ. Àwọn babaláwo tó jẹ́ tán gbójú dáadáa, àwọn babaláwo ńláńlá. Àwọn babaláwo yìí máa ń ní akẹ̀ yẹn tó máa ń pọ̀ ní ẹ̀yìnkùlé àbí àgbàlá tó jẹ́ pé wọ́n máa so wọ́n mọ́lẹ̀. Ìgbàkúgbà tó bá fẹ́ ṣe ẹbọ tí ó nílò kí wọ́n lo akẹ̀, ìyẹn ewúrẹ́ tó tóbi, abo ewúrẹ́ tó tóbi, wọ́n á kọ̀ lọ mú wọn á fi ṣe ẹbọ ni. Àwọn babaláwo yìí ni wọ́n máa ń pè ní Ọ̀jákẹ́nídè fi ṣẹbọ tàbí Ọ̀jákẹ́nídè lóríṣo fi ṣẹbọ. Wọ́n máa ń kì wọ́n bẹ́ẹ̀. Ìgbà tó yá ó sún ó di Ọ̀jákẹ́nídè fi ṣẹbọ. Ìgbà tó yá ó di Jákàndé fi ṣẹbọ. Ìgbà tó yá ó di Jákàndé. Ìgbà tó yá ó di Jákàndé. Ibi tí orúkọ Jákàndé ti wá nìyẹn. Ọ̀jákẹ́nídè fi ṣẹbọ ló di Jákàndé lónìí.